Alẹ́ o, àwọn ọmọ ṣùkú mi náà bẹ́ẹ̀ gan pẹ́. Ọmọ kó àtọwọ́ kí n ti rí. Àwọn tún kò bọ̀ padà sí kíláàsì òwe Yorùbá ní èdè Leluji. Dáhùn bá ti ṣe tán, ó yá o. Òwe Yorùbá ní èdè Leluji. Òkínní. Àgùntàn lè sùn àìrán ajá. Ló mọ̀ mára kẹgbìgbọ̀n. A sheep won't lie in the midst of dogs and not get dog ticks on itself. A ká fi ẹgbẹ́ búkú. Ẹgbẹ́ yìí sàn ó bá hùwà rere jẹ́. Wọ́n àwọn yóò sàn náà lẹ̀ àwọn ìyá ilé kọ́ ẹ̀kọ́ gidi náà ẹgbẹ́ ẹ̀ wéè bá wọn rìn. Àwọn ìyè ṣe búkúbúkú àwọn wẹ̀ lákájọ́kọ́ tì ní ojoojúmọ́ kí ìgùwọ̀ gan láì lóò ṣàìní ṣe búkú. Mind the company you keep. Do not move, talk, associate with bad people. Take it. Òkèjì. Ọ̀nà ta ìyálé ẹ̀ náà pọ̀. Lè ríra náà wọn. If you sell your relations cheaply, you cannot repurchase them expensively. Ìyálé ẹ̀ yóò mẹ́un bàjẹ́, ohun títí ẹ̀ yóò pọ́n, yóò mẹ́un bàjẹ́. Kó ṣe fẹ́ dá àwọn aráàdé ń bẹ̀rẹ̀ dán pọ́n òun. Ìyálé, ọ̀nà tiwa ń tuwa, ìyẹ̀ gbé gẹ̀gẹ̀. Ṣé àwọn ìyáàdé ò wá bá wa pọ́n òun? Àdàkà pọ́n òun tuwa náà gẹ̀gẹ̀. Àdàkà gbé òun náà gẹ̀. Gbá ẹ̀ òun àwọn ìyáàdé ń bẹ̀rẹ̀ dán tún bá wa gbé, bẹ̀ ṣe gbé. Ṣe dàkà mẹ́un bá òun tuwa jẹ́, jẹ́ ó yé wọn bẹ́yìn. Ó kẹta. Ìmọ̀ work. Pàtẹ́wọ́ ó dàdú pààrọ̀ ẹ̀yìn. No one claps with one hand. Mọ́wọ́ méjì pa bẹ́yìn. Dàdún. Ṣe dédé ohun ayé lè dánù kan ṣe. Pé Òjó, pé Àìná, pé Táyé, pé Kẹ́hìndé, pé wọ́n mọ́ a. Ohun bí ìṣí mọ̀ fẹ́ ṣe o. Kẹ́hìndé ṣe rí sí. Ìyá mọ́gbọ́n tiẹ̀ wá. Ìyá mọ́gbọ́n tiẹ̀ wá. Build teams. Cooperate with people for better results. Ṣé ó yé wọn fún bẹ́ẹ̀? Ó kẹrin. Dágbádá bá gbóná. Ìgbàdo níta. Ọ̀nì ò fẹ́ràn popcorn jẹ. Dé ṣe fi di frying pan gbóná dáadáa dó kan dìgbàdo sí òun. Lè ta o. If the frying pan is not hot, the corn won't pop. Kútùmọ̀ ẹ̀ ń yóò bá sàn dáadáa. Ṣe dédé ẹ̀ wá nẹ̀rọ. Àṣebíṣì yìí. Do ìtúrí. Don't give up easily. Endure. Mo máa gbájúmọ̀ ká ṣe lọ. Ogun bá dé yá, ó dé àsàn. Òkè ọ́ yóò parí ẹ̀. Bó ti wù dòjò ṣú dẹ̀dẹ̀ lójọ́run. Fífún àmúrò alẹ̀. No matter how dark the cloud is, it will rain clean waters on the ground. Àbá ti rọ̀jò dídú rí ló dúdú kọ́kọ́. Ó pàpà fífún. Kí nǹkan wà bẹ́yìn yé kíyàn wá fòfin. Ohun dédé ìyá bákan tí ẹ lè kalà kọjá. Àdàkà ní ìrètí fi àásàn. No matter what. Be hopeful. Ṣé ó yé wa oyè mi yékéyéké? Tíṣà mi ní ṣùkú. Tíṣà mi ní ṣùkú. Ẹ̀kọ́ mi dáadáa. Tíṣà wo ṣe ó dàbọ̀.